Ekunrere. I'm in love. I'm obsessed. And I don't even feel guilty about it. Obsessions are not always bad, especially when it's an obsession with your favorite radio station, Diamond 88.7 FM. We're obsessed with enhancing your radio experience. Diamond 88.7 FM, shining supreme. From the news desk of Diamond 88.7 FM Iroyin, this is News on the Hour. And in the headlines, President Tinubu to present 2026 budgets today. President Tinubu insists on state police, local government autonomy. APC announces defections of plateau governors from PDP. INEC summons warning PDP factions to emergency meeting. Moving on to the foreign scene, violence continues in Bangladesh after youth protest leader's death. And the world of sports, Super Eagles intensify preparations ahead of Afghan opener. Good afternoon and thanks for joining us for the news on the hour. Diamond 887 FM, Ilorin, Kwara State, Nigeria. I am Precious Afolabi D. We'll bring you details of the news after this short break. Please, we'll be right back. Opportunity in this country, I don't lose hope. Oh my God, jackpot. Leaving the country may not be the solution that you think it is. Don't make leaving Nigeria the only solution to your life's challenges. Japa because you want to, but stop raising it as a solution to national issues that you can work on and fix. Nigeria will always be your home, and together we can make it better. This message is reaching you from Diamond 88.7 FM, Ilorin. Welcome back from that short break. Please do note that you can listen to it via website www.diamondfm.net, or just live from Facebook at Diamond 887 FM, on YouTube Diamond 887 FM. Download the app on Google Play Store, Diamond FM Nigeria. Now the news in detail. President Bola Ahmed Tinubu is expected to present the 2026 budget at the joint sessions of the National Assembly today. The presentation is scheduled for 2 p.m. Tinubu had written to the Senate seeking its confirmation for the presentations of the annual budget. And according to the letter read by the Senate President, Gabriel Pabio, during the plenary, the President proposed to present the budget to a joint sessions of the National Assembly. Although the proposed timing sparked concern among some lawmakers who noted that the time coincided with the Muslim prayers and urged that the schedule be reconsidered. Pabio agreed to consult the President on the matter. President Bola Ahmed Tinubu has urged governors, members of All Progressive Congress, APC, and other governors to support the proposal for the establishment of the state police and implementation of the local government autonomy. Tinubu made the call at the 14th meetings of the APC National Caucus held in Abuja. He asked the governors to back the judgments of the Supreme Court on local government autonomy. And according to him, it is not enough that the court has passed a judgment. Allocations for local government councils must reach them directly. President Tinubu also called for greater inclusions of women in the APC National Caucus to ensure gender balance. And still on the national level, President Bola Ahmed Tinubu has
constituted the Nigerian Electricity Regulatory Commission's NEC board with Musiliu Hussaini emerging as the chairman. President spokesperson Bayo Nonuga, who confirms the reconstitution, said that the move follows the Senate confirmations of the NEC members. As the statement reveals that Hussaini appointment as chairman took effect from 1st December 2025 and shall subsist until the completion of his 10-year tenure at the Commission. In accordance with the provisions of Electricity Act 2023, President Bola Ahmed Tinubu urged NEC board members to deepen the consolidate and the ongoing transformations of the Nigerian power sector in the strict alignment with the letter and spirit of the Electricity Act 2023. Moving on, the ruling All Progressive Congress APC has announced the defections of Plateau State Governor Caleb Matswang from the People's Democratic Party (PDP). The announcement was made by APC National Chairman Nantwai Yewalda. Also from the Plateau State during the party's 14th National Caucus meetings at the State House Conference Center, Abuja. Yewalda noted that with the Governor Mutwang defection, APC now controls all the state in the North Central region. The governor was elected under the People's Democratic Party (PDP) in the 2023 general election and becomes the latest high-profile politician to dump the main opposition party. The meeting was attended by President Bola Ahmed Tinubu, Vice President Kashim Shettima, the principal leadership of the National Assembly, and the immediate past Vice President, Yemi Osinbajo. Nigeria's National Security Advisor, NSA, Nuhuru Badu, has urged state governors to tighten security as the festive season approaches. The advice was shared with governors through the Nigerian Governors Forum's NGF and confirmed in a communique issued after the forum meeting in Abuja. The communique was signed by the NGF chairman and the Kwara State Governor Abdurrahman Abdurrazak and read by the Ogun State Governor Dapo Abiodun. And according to the NGF, the NSA urged states to prepare for possible security risk linked to increased travels, large public gatherings, and holiday celebration. As the governor said, they were ready to act on the warning. The Independent National Electoral Commission (INEC) has convened a reconciliations meetings with the two rival factions of the opposition's People's Democratic Party (PDP) and its headquarters in Abuja. The closed-door meeting, which is currently ongoing, brings together the factions led by Tanimu Turaki, SCN, and the group backed by the Minister of the Federal Capital Territory FCT Nyesom Wike, headed by Abdurrahman Mohammed. Turaki arrived at the meeting alongside members of his National Working Committee and WC Secretary Official and the former Niger State Governor Babangida Aliyu. For his part, Mohammed was accompanied by members of the National Caretaker Committee, including the Secretary, Senator Sam Inyao. The news was reaching from Diamond 87 FM Ilorin, Kwara State, Nigeria. We go on a break now. When we return, we'll bring you news from the foreign scene and the sports scene. Please stay with us. Follow us on social media, Facebook, Twitter, and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme. You're welcome back from that short break. You're still listening to the news on the hour, reaching from Diamond 887 FM Ilorin. Now we move to the foreign scene. Violent protest has erupted in Bangladesh after the death of young leader Sharif Usman Adi.
as a prominent figure in the uprising and hosted the country's former Prime Minister Sheikh Hasina in 2024. Hadi died at the hospital in Singapore last night, a week after he was shot by masked attackers in Dhaka. He had been planning to run an election in February, the force since Hasina was removed from office. Overnight protesters vandalized the set to fire offices of the prominent Bangladesh newspaper The Daily Star and the Pratham Alo. As the protest continues today, with Hadis remain expected to be flown back to Dhaka from Singapore. Noble Lorette Mohammed Yunus, who led the country's caretaker government, called Hadi's death an irreparable loss for the nation. And still on the foreign scene, a man believed to be behind both of the mass shootings of Brown University has been found dead after a day-long manhunt. United States officials announced at a press conference in Providence and Boston that suspect Claudius Navesi Valente was 48-year-old a Portuguese national who had once studied physics at Brown. United officials announced at the press conference that David Lorente, had been a permanent U.S. resident since 2017, is believed to have acted alone. Providence Police Chief Oscar Perez said that the shooter body was found at the storage unit in the arms fields along with the two firearms, as he confirms that the suspects died by suicide. It could be recalled that on December 13th, the shooters burst into a building at Brown and Heavy School in the Rhode Island, where students were taking exams and opened fire, killing 2 and wounding 9. And now moving on to the world of sport, Super Eagles will intensify preparations for the 2025 African Cup of Nations with 2 training sections today. The player on the official arrived. They're based in Fez, Morocco on Thursday night, as the last night's training sessions was cancelled due to the team late arrival to Fez. The first training sessions will start at 10 a.m. local time, while the second sessions will begin at 6 p.m. local time. The Super Eagles are gathering up their opening fixtures against the Taifa Stars of Tanzania, which will take on Tuesday at the Complex Sporte de Fez, as the match will kick off at 6:30 p.m. Nigerian time. For the second lap for the sport, Afrobeat superstar will be one of the headlines performer at the official kickoff concert of the 2025 African Cup of Nations. Davido. Other artists line up for performance at the event are French Montana and 3 others. The concert will take place tomorrow at the Holim Sosit Fan Zone in Rabat. It could be recalled that Davido also performs at AFCON 2017 opening ceremony, the 2022 FIFA World Cup draw held in Doha, and the 2023 Professional Football Association's PFA Award. As the AFCON 2025 final will start on Saturday with opening games between the host Morocco and Comoros at the Stade Prince Tulu Bonhadi in Rabat. And with that, we have come to the end of the news on the hour. But before we go, here is the recap of the major highlights. President Bola Ahmed Tinubu to present 2026 budget today. President Tinubu insists on state police local government autonomy. APC announces defections of Plateau governor from PDP. INEC summons warning PDP factions to emergency meeting. And on the foreign scene, violence continues in Bangladesh after youth protest leader's death. And lastly, in the world of sports, Super Eagles intensify preparations ahead of Afghan opener.
Do you know segment? Do you know on this day, in 1999, the then president Olusegun Obasanjo ordered the Nigerian armed forces to raid the town of Odi in the Niger Delta in response to the murder of the policeman by local militia. If you don't know, now you know. Kindly contact us for information or happenings around you through this number 0916 062 7526. The news on the hour was edited by Biodun Akiumi, and I am Precious Afolabi. Many thanks for listening to your shining supreme station. Please do note that the Yoruba version of the news will be coming immediately. Once upon a time in the media space, listeners all over went on a desperate search for a priceless gem. It was a search for a treasure like no other. But the farther they dug, the more difficult the task was, until they found diamond. Host of the Wednesday edition of the Diamond Breakfast Show. Iroyin Ekunrere. You're welcome once again to the editors and Alright, you're welcome in Diamond Moments that comes your way every weekday. And there it was, Diamond 88.7 FM, a rare and valuable radio frequency. With this discovery, the search was over and maximum satisfaction guaranteed. Diamond 88.7 FM, we shine supreme. Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé síbi ìtọ́mọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ food supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń mára dán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus. Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ a tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo la fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited àwọn tó lórúkọ tó ṣe gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é. Monomin Plus. Monomin Plus. Bùnmi bá balẹ̀ á nípa òjò balẹ̀ á ta ṣàràṣàrà Diamond FM 88.7 nípínlẹ̀ Kwara ọba gbogbo wọn là á ṣe. Látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. Nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà, Ààrẹ Tinubu yóò tẹ́ pẹpẹ àbá ètò ìṣúná ọdún 2026 lónìí. Ààrẹ Tinubu tẹnumọ́ ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ tí máa ìdádúró ìjọba ìbílẹ̀. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC kéde dídarapọ̀ mọ́ tí gómìnà ìpínlẹ̀ Plateau darapọ̀ mọ́ wọn látinú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP. Àjọ olómìnira ètò ìdìbò àpapọ̀ ilé wa pè àwọn igun ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP sí ìpàdé pàjáwìrì kan. Láti ilẹ̀ òkèrè lọ́sẹ̀yìn láti máa bọ̀yìn gbọ́ wípé ìtàkùrọ̀ gan ni ó tẹ̀wájú nílùú Bangladesh lẹ́yìn ikú adarí àwọn ọ̀dọ́ tí wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn. Nínú ìròyìn eré ìdárayá alẹ́ ti tẹ́tí sí wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ilẹ̀ wa túbọ̀ ń tẹpẹlẹ mọ́ ìgbáradì wọn o ṣáájú ìṣíde ìdíje AFCON. Tọ́ akínyìn ẹ̀ka-àsán ẹ̀ẹ́dẹ̀kọ̀wọ́ lẹ́nu iṣẹ́ ọlọ́run ọba yóò pín kó àwa léèrè lẹ́nu iṣẹ́ tàbí okòwò àyàn láàyò. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ ló ń dé sétí gbọ́yìn láti ìkànnì ìgbóhùnsáfẹ́ Diamond 88.7 FM tí ó ta kàmọ́lẹ̀ sílé Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Ayodeji
Ayo-Ola ní oníròyìn yín ẹ lè gbọ́ wa níbikíbi lágbàáyé ìgbà tí ojú òpó alátagbà wa www.diamondfm.net tàbí kí ẹ dánlódù application wa lójú àtẹ Google Play Store. Bákan náà lẹ lè bá wa dọ̀rẹ́ pọ̀ tàbí tẹ̀lé wa láwọn ojú òpó ìtàkùn ayélujára Facebook, X, Instagram tí mọ YouTube nípa títẹ̀ Diamond 887 FM. Ẹ má wáyé kúrò ń bẹ̀ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún ó ń bọ̀ lẹ́yìn ọ̀rọ̀ ìmọ̀ràn ráńpẹ́ yìí. You need to sue me, man. Ọlọ́run kíkọ̀ rẹ ní opportunity báyìí. My ex ni japa ni. O lè ṣídìí kúrò nílẹ̀ Nàìjíríà tán pátápátá gbà bẹ́ẹ̀. O kò ní ṣàìní àwọn ẹbí, ọ̀rẹ́ àtolùfẹ́ rẹ lórí ilẹ̀ náà. O lè japa nítorí tí o fẹ́ láti ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n sinmi rírannu mọ́ gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ kan sí àwọn ìṣòro tó ń kojú orílẹ̀-èdè yìí lápapọ̀. Kódà bí o bá tilẹ̀ kó gbogbo ohun tí í ṣe tirẹ̀ kúrò nílé. Síbẹ̀ ilé ẹni ni ilé ẹni. Ìlú rẹ ní Nàìjíríà jẹ́ yóò máa gbé ọ lọ́kàn lájò. Ìmọ̀ràn yìí ló ń dé sétí ìgbọ́yìn láti ìkànnì Diamond 88.7 Ìlọrin. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Ẹ káàbọ̀ padà ẹ ṣeun tẹ́ ẹ̀yẹ kúrò ń bẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà rèé ní ṣísẹ̀ntẹ̀lé. Ààrẹ Bọ́lá Tinubu ní ìrètí wà wípé yóò tẹ pẹpẹ gbé àbá ètò ìṣúná ọdún 2026 lọ síwájú ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ ilé wa lónìí. Ètò ọ̀hún ni wọ́n fi sí agogo 2 ọ̀sán. Ààrẹ Tinubu ṣáájú ni ó ti kọ̀wé sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ilé wa Senate láti fìdí ìtẹ́pẹpẹ ọ̀hún múlẹ̀ o gẹ́gẹ́ bí lẹ́tà náà èyí tí wọ́n kà látẹnu ẹni tí ń ṣe ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ilé wa Godswill Akpabio níbi ìjókòó ilé ọ̀hún. Ààrẹ ni ó gbèrò pé òun yóò gbé àbá ètò ìṣúná tọdún 2026 náà wá sí iwájú ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ ilé wa tí mọ́ aṣojúṣòfin àti ilé ìgbìmọ̀ aṣòfin àgbà bó tilẹ̀ jẹ́ wípé àkókò èyí tí wọ́n ní pé ń bẹ ò lórí ètò náà ni ó jẹ́ èyí tí ó rí bákan lójú ọ̀pọ̀ àwọn aṣòfin ọ̀hún létí wọ́n ní wọ́n tọ́ka sí pé àkókò ọ̀hún ó náà ni ó ṣe rẹ́gí pẹ̀lú àkókò tí àwọn ẹlẹ́sìn mùsùlùmí tí wọ́n gba àdúrà èyí tí wọ́n wá rọ̀ wípé kí wọ́n wo àkókò mìíràn. Akpabio ó ní ó gbà ó èyí tí ó sì jẹ́ kí ó di mímọ̀ wípé wọ́n ó kàn sí ààrẹ lórí ọ̀rọ̀ náà. ní báyìí náà ààrẹ Bọ́lá Tinubu ni ó ti rọ àwọn gómìnà àti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Progressive Congress APC tí mọ́ àwọn gómìnà míì láti ṣe àtìlẹ́yìn fún ìgbèrò ìdásílẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ àti ìṣàmúṣe ìdádúró àwọn ìjọba ìbílẹ̀. Ààrẹ Tinubu tí ó fi ìpè léde níbi ìpàdé ẹlẹ́kẹrìnlá irú rẹ̀ tó jẹ́ ti igun ẹgbẹ́ òṣèlú Progressive Congress lápapọ̀ nílùú Àbújá. Ààrẹ tí ó pe àwọn gómìnà láti ṣe àtìlẹ́yìn fún ìdájọ́ ilé ẹjọ́ tí ó ga jùlọ nílẹ̀ yìí ẹ̀yàn Supreme Court lórí ìdádúró àwọn ìjọba ìbílẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe sọ ó ní ẹjọ́ ètò ìdájọ́ náà ó náà ní kò tó láì ṣe wípé àwọn tí wọ́n bẹ nídìí ọ̀rọ̀ gan nísànsán wọ́n ṣe àtìlẹ́yìn fún ètò ìdájọ́ ọ̀hún gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn owó tí wọ́n látọ̀dọ̀ ìjọba àpapọ̀ lọ sí ọ̀dọ̀ àwọn ìjọba ìbílẹ̀ kí ó máa lọ sọ́dọ̀ wọn tààràtà. Ààrẹ Tinubu bákan náà ni ó pè fún kí àwọn obìnrin ò kí wọ́n máa bẹ nínú igun ẹgbẹ́ òṣèlú APC lápapọ̀ èyí National Caucus láti lè rí dájú pé kò sí èmi jù ọ́ àbí ìwọ òjò mi èyàn gender balance nínú ẹgbẹ́ òṣèlú náà. Ààrẹ Bọ́lá Tinubu ni ó ti tún padà ṣe àgbékalẹ̀ ọmọ ìgbìmọ̀ èyí tí yóò máa bójútó
iná ọba lórílẹ̀‐èdè yìí ẹ̀yìn Nigeria Electricity Regulatory Commission pẹ̀lú bí wọ́n ṣe yan Musiliu Oseni gẹ́gẹ́ bí alága. Agbẹnusọ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà ni ó fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ọ̀rọ̀ yìí ni ó tẹ̀lé ìfọwọ́sí o látọ̀dọ̀ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ilé wa fún àwọn ọmọ ìgbìmọ̀ àjọ ọ̀hún. Àtẹ̀jáde ọ̀hún jẹ́ kí ó di mímọ̀ wípé Oseni ó ní wọ́n yàn ó gẹ́gẹ́ bí alága tí ó sì bẹ̀rẹ̀ ìyànsípò rẹ̀ láti ọjọ́ kìíní oṣù kejìlá ọdún tí a wà yìí tí ó sì lo ọdún mẹ́wàá gbáko ní ìbámu pẹ̀lú ìwé òfin iná ọba tọdún 2023. Ààrẹ Tinubu ni ó wá rọ àwọn ọmọ ìgbìmọ̀ àjọ tí ń bójútó iná ọba náà láti ṣiṣẹ́ kárakára kí wọ́n sì rí dájú pé wọ́n ṣe àtìlẹ́yìn fún àtúntò eléyìí tí ń lọ lọ́wọ́ lẹ́ka ohun àmúṣagbára ilẹ̀ yìí. Lọ sí ìròyìn tó jẹ mọ́ ètò òṣèlú. Ẹgbẹ́ òṣèlú tí ń ṣe ìjọba nílẹ̀ yìí All Progressives Congress APC ni wọ́n ti kéde wípé gómìnà ìpínlẹ̀ Plateau Caleb Mutfwang ni ó ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún látinú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP. Ìkéde ọ̀hún ni wọ́n fi léde látẹnu ẹni tí ń ṣe alága àpapọ̀ ẹgbẹ́ òṣèlú APC náà Nnawate Yetuwada. Bákan náà ni ó jẹ́ kí ó di mímọ̀ pé láti ìpínlẹ̀ Plateau lákòókò eléyìí tí ó jẹ́ ìpàdé igun àpapọ̀ ẹgbẹ́ òṣèlú APC ẹlẹ́ẹ̀kẹrìnlá irú rẹ̀ tí ó wáyé nílé ìgbé ààrẹ nílùú Àbújá. Alága ẹgbẹ́ òṣèlú APC lápapọ̀ tọ́ka sí pé gómìnà Mutfwang ìtọ́kọ́ṣọ́ rẹ̀ sínú ẹgbẹ́ òṣèlú APC náà ó ní ó ti túmọ̀ sí pé ẹgbẹ́ òṣèlú ọ̀hún ni ó ti ń gba ìṣàkóso àárín gbùngbùn àrẹwà nílẹ̀ wa Nàìjíríà. Gómìnà ọ̀hún tí wọ́n dìbò yàn lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP lọ́dún 2023 níbi ètò ìdìbò àpapọ̀ ilẹ̀ wa ó ní ó jẹ́ ẹ̀kan pàtàkì olóṣèlú eléyìí tí ó fi ẹgbẹ́ òṣèlú alátakò náà lẹ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú tí ń ṣe ìjọba. Ìpàdé ọ̀hún ó ní ó jẹ́ wípé ààrẹ Bọ́lá Tinubu ti ń bẹ́ẹ̀ tí a ti rí igbákejì ààrẹ Kashim Shettima àti àwọn lọ́gàálọ́gàá ní ilé-ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ ilẹ̀ wa tí mọ́ ẹni tí ó ṣẹ̀ kúrò nípò kẹ́bí igbákejì ààrẹ nílẹ̀ wa Nàìjíríà ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò. ní báyìí náà olùgbaninímọ̀ràn lórí ètò ààbò lápapọ̀ nílẹ̀ wa Nuhu Ribadu ni ó ti rọ àwọn gómìnà láwọn ìpínlẹ̀ gbogbo láti rí dájú pé ètò ààbò ó múnádóko ìyẹn láwọn ìpínlẹ̀ wọn gẹ́gẹ́ bí ayẹyẹ ọdún ti ṣe ń súnmọ́. Ìmọ̀ràn yìí ó ní ó pín o pẹ̀lú àwọn gómìnà náà gbà tí ọ̀dọ̀ ìgbìmọ̀ àwọn gómìnà èyí tí wọ́n sì fi ìdí rẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde kan eléyìí tí wọ́n fi léde lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ àwọn gómìnà ọ̀hún tí ó wáyé nílùú Àbújá. Àtẹ̀jáde ọ̀hún tí wọ́n bọ̀wọ́ lù látọwọ́ ẹni tí ń ṣe alága ìgbìmọ̀ àwọn gómìnà tó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman Abdulrazak ó ní gómìnà ìpínlẹ̀ Ògùn ìyún Dàpọ̀ Abíọ́dún tí ó kà gẹ́gẹ́ bí ìgbìmọ̀ àwọn gómìnà náà ṣe sọ. Ẹni tí ó jẹ́ olùgbaninímọ̀ràn lórí ètò ààbò lápapọ̀ nílẹ̀ wa Nàìjíríà ní ó rọ àwọn ìpínlẹ̀ o láti ṣe bẹ́ẹ̀ kí wọ́n gbáradì o fún àwọn kan tí ó ṣeéṣe kí ó fẹ́ kojú ètò ààbò lórí ti bí ó ṣe jẹ́ pé báwọn èèyàn yóò ṣe máa rìnrìn àjò yóò tún làlékún yóò túbọ̀ débà àti wípé àwọn èèyàn yóò máa kóra wọn jọ pàápàá jùlọ lórí ìsinmi ayẹyẹ ọdún náà. Àwọn gómìnà ọ̀hún ni wọ́n ti wá jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti ṣetán lórí ìkìlọ̀ eléyìí tí wọ́n fi léde náà. Àjọ olómìnira elétò ìdìbò àpapọ̀ ilẹ̀ wa INEC ni wọ́n ti pe ìpàdé ìpẹ̀tùsáwọ̀ ìyẹn láàrin igun alátakò méjì nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP. Ìpàdé ọ̀hún ni wọ́n fi sí olúlé àjọ olómìnira elétò ìdìbò àpapọ̀ ilẹ̀ wa nílùú Àbújá. Ìpàdé náà tó jẹ́ alátìlẹ̀kùnmọ́ríṣe ó ní ó jẹ́ wípé wọ́n ń ṣe lọ́wọ́ èyí tí ó mú pé kí àwọn igun èyí tí
Tàmínú Tùràkì tí ń léwájú àti igun kan eléyìí tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún mínísítà fólúùlù ilẹ̀ wa Nyesom Wike tí adarí wọn jẹ́ Abdulrahman Mohammed ńléwájú. Tùràkì ó ní ó dé síbi ìpàdé náà pẹ̀lú àwọn ọmọ ìgbìmọ̀ amúṣẹ́ṣe àpapọ̀ ẹgbẹ́ òṣèlú PDP náà pẹ̀lú àwọn èèkàn míì tí mọ ẹni tí ń ṣe gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Niger èyàn Babangida Aliyu ní ọ̀dọ̀ tirẹ̀. Mohammed ó ní àwọn ọmọ ìgbìmọ̀ afúnṣọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún lápapọ̀ ètí àti rí akọ̀wé wọn sẹ́nitọ́ Sam Anyanwu tẹ̀lé wá síbi ìpàdé náà. Tọ́ ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́ ń tẹ́tí sí láti ìkànnì ìgbóhùnsáfẹ́ Diamond 88.7 FM. Nígbà tí a bá padà dé láti òdì kejì láti máa bòyìn gbọ́ ìròyìn ilẹ̀ òkèrè tí mọ́ ìròyìn eré ìdárayá. Ẹ má wáyé kúrò ń bẹ̀, à ń padà bọ̀ lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Nígbà tó bá ń sùn lọ́wọ́ ara ríro kan jàǹgbọ̀n lọ́wọ́ sẹ́ńpẹ́ ó kan jàǹgbọ̀n jẹ́jẹ́jẹ́ níṣẹ́ rẹ̀ kò mú nira lọ́wọ́ rárá ẹ̀fọ́rí ìrora wà gbígbà ó sẹ́ńpẹ́ ọkọ̀ yín ti dé. pírí lolongo jí ẹ̀kìrì jígbọ́nra tàná dànù sẹ́ńpẹ́ night lẹ́yìn iṣẹ́ òòjọ́ tó wá kẹ́fìn ìrora tó lè fa ìrorun sùn bó ṣe ń fẹ́ tó o bá wojú aago tó rí pé ó kù ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún tó o fẹ́ sùn gbé sẹ́ńpẹ́ night hóró méjì lura wẹ́rẹ́wẹ́rẹ́ ni sẹ́ńpẹ́ yóò máa ṣiṣẹ́ lágọ̀ọ́ ara rẹ nígbà tó o bá ń sùn lọ́wọ́ tí ìlera pípé yóò sì jẹ́ tiẹ̀ tó o bá ti jí láì látàtì sẹ́ńpẹ́ night jẹ́jẹ́ kulẹ̀ níṣẹ́ rẹ̀ lágọ̀ọ́ ara rẹ lójú oorun kébé ni fún ẹ láàárọ̀ ọjọ́ kejì lẹ́nu iṣẹ́ rẹ̀ iléeṣẹ́ tuyi pharmaceutical industries limited àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi ká pò oògùn òyìnbó ló ṣe é bára rẹ ò bá ṣe wéré lẹ́yìn ọjọ́ kẹta kàn sí dókítà rẹ Sempin night. ẹ̀fọ́rí ìrora wà gbígbà ó Sempin ọkọ̀ yín ti dé. ìmọ́lẹ̀ dé òkùnkùn paradà. ìmọ́lẹ̀ dé òkùnkùn paradà. ìrọ̀rùn ti dé bá wa nípìnlẹ̀ Kwara ẹ̀yin ará Ìlọrin àtàgbègbè rẹ̀ ẹ máa jó ẹ máa yọ̀ ìtúsílẹ̀ dé ìrètí rere ti dé o. ìjọ the Redeemed Christian Church of God Kwara Region fọ́n fi tayọ̀tayọ̀ pé gbogbo ènìyàn sínú ìsọjí ìta gbangba light up Ìlọrin mega crusade hallelujah bàbá Adébóyè ń bọ̀ wá sí ìlú Ìlọrin ètò yìí yóò máa bẹ̀rẹ̀ ní ọjọ́ 22 sí ọjọ́ 23 oṣù kejìlá nínú ọdún tí a wà yìí ni o. ibi tá ó ti máa pàdé ní Kwara Stadium Taiwo Road Ìlọrin Kwara State ètò yìí yóò máa bẹ̀rẹ̀ ní dédé agogo 7 ọ̀sán ojoojúmọ́ Olúwa ti ṣètò àwọn ọmọ rẹ̀ kalẹ̀ tó kún fún agbára ẹ̀mí mímọ́ àwọn bíi bàbá wa Prophet M.O. Adio Reverend Joel Ọláìyá Pastor E.A. Adébóyè àti ọ̀gọ̀rọ̀ àwọn olórí ẹ̀mí ni yóò máa fa ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ ìmọ́lẹ̀ ti dé light up Ìlọrin mo dẹni ìtúsílẹ̀ Jésù lolúwa. ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM Diamond FM shining supreme. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. ẹ káàbọ̀ padà ẹ ṣeun tẹ́ èyí kúrò ń bẹ̀ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ó ń tẹ̀síwájú. ìròyìn ilẹ̀ òkèrè ìtàkùrọ̀ gan ìfẹ̀hónúhàn ni ó túbọ̀ ń ru gọ́gọ́ sí ọ lórílẹ̀‐èdè Bangladesh lẹ́yìn ikú adarí àwọn ọ̀dọ́ èèyàn Sharif Osman Hadi tí ó jẹ́ ìkankan gbòógì ìyẹn ní orílẹ̀‐èdè ọ̀hún lẹ́ni tí ó léwájú bí wọ́n ṣe yẹ̀ gámọ́dé olóòtú ìjọba tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè náà ìyẹn Sheikh Hassan lọ́dún 2024 Hadi ni ó jáde láyé nílé ìwòsàn nílùú Singapore lálẹ́ àná lẹ́yìn ọ̀sẹ̀ kan eléyìí tí àwọn kan tí wọ́n da nǹkan bọ́jọ́ ṣe àkọlù yìnbọn lù ó ìyẹn nílùú Dhaka. ọkùnrin ọ̀hún ni ó ń gbà èrò lórí àtìlẹ̀ díje nínú ètò ìdìbò oṣù kejì tí ó sì jẹ́ ìgbà àkọ́kọ́ tí Hassan náà tí ó jẹ́ pé wọ́n kúrò ní ọ́fíìsì ní òru mọ́jú àwọn olùfẹ̀hónúhàn
náà ni wọ́n bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ tí wọ́n sì dá iná ọmọ rárá sí àwọn ọ́fíìsì tí ó ṣe kànrìnkànrìn létí àti rí iléeṣẹ́ ìwé ìròyìn ìyẹn ní orílẹ̀-èdè ọ̀hún. Ìfẹ̀hónú ọ̀hún ni ó túbọ̀ ń tẹ̀wájú lónìí pẹ̀lú bí ó ṣe jẹ́ pé òkú Hadi ọ̀hún ó ní ìrètí wà wípé wọ́n ó gbé padà lọ sí ìlú Dhaka láti ìlú Singapore. Ìròyìn eré ìdárayá ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ilẹ̀ wa ni wọ́n ti ń tẹpẹlẹ mọ́ ìgbáradì wọn ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje ìfẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ tọdún 2025 gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ pé wọ́n ṣe ìgbáradì méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lónìí. Àwọn agbábọ́ọ̀lù náà àti àwọn òṣìṣẹ́ nínú ikọ̀ ọ̀hún ó ní wọ́n dé sí ibùdó wọn nílùú Morocco ní ọjọ́bọ̀ lọ́wọ́ lálẹ́ àná. Wọ́n ṣe ìgbáradì eléyìí tí ó yẹ kí wọ́n ṣe lálẹ́ àná ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ fagilé o látàrí bí ó ṣe jẹ́ pé ó pẹ́ kí ikọ̀ tó dé sí ìlú Fes lórílẹ̀‐èdè Morocco ọ̀hún. Ìgbáradì àkọ́kọ́ ó ní ó bẹ̀rẹ̀ ní nǹkan agogo 10 ìyálẹ̀ta òní nígbà tí ìkejì yóò wáyé o ní nǹkan agogo 10 ìrọ̀lẹ́. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n gbáradì fún ìṣíde ìfẹsẹ̀wọnsẹ̀ wọn tako ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Tanzania èyí tí ó wáyé ní ọjọ́ Ìṣẹ́gun. Tọ̀mọ́dé mọ́gẹ̀ ìpéǹpéjú náà kò ní aláfilà níbi ni a ó ti máa gé pété lórí ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ wà fọ́sàn tòní ṣùgbọ́n kó tó di pé àlọ́ ẹgbẹ́ àwọn kòkó àmúwalẹ̀ kan sí i. àti mú wá fún yín nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà wípé ààrẹ Tinubu yóò gbé àbá ètò ìṣúná ọdún 2026 lọ sí iwájú ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ ilé wa lónìí. Ẹ gbọ́ nínú ìròyìn náà wípé ààrẹ Tinubu tẹnumọ́ ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ tẹ mọ́ ìdádúró àwọn ìjọba ìbílẹ̀. Àjẹ́kí tí yín ó di nínú ìròyìn náà wípé ẹgbẹ́ òṣèlú tí ń ṣe ìjọba nílẹ̀ yìí APC kéde dídarapọ̀ tí gómìnà ìpínlẹ̀ Plateau darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún látinú ẹgbẹ́ òṣèlú alátakò People's Democratic Party PDP. Ẹ gbọ́ nínú ìròyìn náà wípé àjọ olómìnira ètò ìdìbò àpapọ̀ ilẹ̀ wa INEC pé àwọn igun ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP sí ìpàdé pàjáwìrì. Látilẹ̀ òkèrè láti bọ̀yìn gbọ́ wípé ìtàkùrọ̀gàn ń tẹ̀síwájú ní orílẹ̀-èdè Bangladesh lẹ́yìn ikú adarí àwọn ọ̀dọ́ tí wọ́n ṣe ìfẹ̀hónú. Lákòótán nínú ìròyìn eré ìdárayá alẹ́ ti tẹ́tí sí wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ilẹ̀ wa ni wọ́n túbọ̀ ń tẹpẹlẹ mọ́ ìgbáradì wọn ò ṣáájú ìṣíde ìdíje AFCON 2025. Kó tó di pé a máa wáge pété ìjẹ́ lẹ́yìn mọ̀ wípé láyàjọ ọjọ́ ẹ̀ní ọjọ́ 19 oṣù ìkejìlá ọdún 1999 ó ní ààrẹ orílẹ̀-èdè ńgbà náà ìyún olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ pàṣẹ fún àwọn ọmọ ológun ilẹ̀ yìí láti yabo ìlú kan tí a mọ̀ sí Odi ní agbègbè ẹkùn Niger Delta ní ìfèsì sí tí wọ́n ṣekúpa àwọn ọlọ́pàá 12 látọwọ́ àwọn oníjàdì lágbègbè náà. Bẹ́yìn Obama ó náà ni a ti bòyìn gbọ́ yìí ń wáyé o fún ìròyìn fífi tóni létí tàbí ìpolówó ọjà nínú àwọn ìròyìn wa. Ẹ pè ẹ̀ka ìkóròyìn jọ wa sórí 0-9-1-0-6-0-2-6 lẹ́ẹ̀kan sí 0-9-1-6-0-2-6 gẹ́bí Abíọ́dún Akínwùmí ṣe kó ìròyìn náà jọ tó jẹ́ lóòtú rẹ̀ lédè Gẹ̀ẹ́sì lẹ́mí Ayọ̀dẹ̀jì Ayọ̀lá títú lédè abínibí tí mo sì kà sí tí ìgbọ̀yìn. Ẹ darapọ̀ mọ́ wa nínú àwọn ìròyìn wa tí ń bọ̀ lọ́nà dédé agogo 3 agogo 4 tí mọ́ dédé agogo 5 àti agogo 5:30. Ẹ ṣeun tẹ̀yàn ìkànnì ìgbóhùnsáfẹ́ Diamond 88.7 FM láàyò ẹ máa yáṣẹ́. Social media, èmi ọmọ yín ni pretty by ni. I'm blushing. Mo ṣe fídíò yìí lónìí láti